ẹ̀kọ́ Yorùbá wa fún ti tèmi. À ń kọ́ bí a ṣe ń lo ọ̀rọ̀ arọ́pò orúkọ pronoun. Ní ẹ̀kọ́ wa tó kọjá a ti kọ́ pé pronoun. Tá bá ti mọ̀ pronoun tó jẹ́ arọ́pò orúkọ, a máa wá lò pẹ̀lú ọ̀rọ̀ ìṣe which is verbs. Ọ̀rọ̀ ìṣe. Kéèyàn lè gbọ́ èdè yóò kó jẹ́ ìbáà ṣe èdè Jámánì o, ìṣe èdè Chinese, ìbáà ṣe èdè Lárúbáwá, gbogbo èdè tó wà láyé tó bá ti lè mọ arọ́pò orúkọ bíi mo, o, a, ẹ àti wọ́n. Tó bá ti mọ gbogbo eléyìí, o lè fi ṣe àkójọpọ̀ gbólóhùn. Ẹ má bínú pé èdè Jámánì la fi kọ́ sí bí, ṣùgbọ́n ish ó túmọ̀ sí I. You. Eléyìí ni it, she and he. Eléyìí ni we. Eléyìí ni you fáwọn tó pọ̀, you ti plural. Eléyìí ni you fún respect, fún àgbàlagbà. Eléyìí ni wọ́n, third person fún àgbàlagbà. Ìyẹn third person pronoun fún àgbàlagbà. Báwo la ṣe wá ń lò wọ́n papọ̀? Ẹ̀kọ́ tó pọ̀ la kó jọ sínú bíbà yìí o. A ti lo mò ń sáré. Mo fi ní sí inú brákẹ́tì kó bá lè yé wa pé a lè lò ó papọ̀ fún ọ̀rọ̀ tó ti kọjá àti nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́. Mo sáré máa wá jẹ́ pé mò ń ṣe lọ́wọ́. Mo sáré túmọ̀ sí pé mo ti ṣe sẹ́yìn. Mo sáré. Ṣùgbọ́n tí bá sọ pé mò ń sáré, I'm doing it at the moment. Mo sáré. Sáré la fi lò lénìí. Sáré ni run. Mo sáré, I ran. Mo ń sáré, I'm running. Tàbá wà lórí Jámánì, laufe. Ó dà rennen. Ich renne. Okay? Ó ń sáré fún ẹni tó jọ rẹ̀ mi. Ìwọ ń sáré, you are running. You are running. Ó ń sáré, ó sáré, you ran. Ó ń sáré, he, she. Ó sáré, he ran, she ran, it ran. Ó ń sáré is running. À ń sáré, we are running. A sáré, we run. Ẹ̀ ń sáré, plural, second person plural. Yeah, you guys, like you guys are running. Ẹ̀ ń sáré, ẹ sáré, you guys run. Ẹ̀ ń sáré fún respect fún àgbàlagbà. Ẹ̀ ń sáré, bàbá mi, ẹ̀ ń sáré tàbí ẹ sáré fún àgbàlagbà. Wọ́n sáré, wọ́n yìí wàá lò fún àgbàlagbà tàbí àwọn tí wọ́n pọ̀ tí wọ́n sí bí. Ilé wà fún àgbàlagbà tàbí àwọn tó pọ̀ tí wọ́n sí bí. Wọ́n sáré tó bá jágbàlagbà yẹ kan tàbí àwọn tí wọ́n pọ̀. Bákan náà tún lo jó to dance. Mò ń jó. Mò ń jó. Mo jó. Mo jó, I danced. Ò ń jó. You are dancing. Ojo, you danced. Ó ń jó. He or she is dancing. Débọ́lá Ayéṣeré, she danced. À ń jó. We are dancing. Àjó, orí ẹ pé, àjó, we danced. Orí ẹ pé means your head is correct. Oh, you are smart. Ẹ ń jó. Àwọn tó pọ̀, second person. Ẹ ń jó, all of you. Ẹ jó, all of you danced. Ẹ ń jó, this one is for àgbàlagbà. Somebody older than you. Like your bàbá mi. Ẹ jó, you danced. Ẹ ń jó. Wọ́n jó. Wọ́n jó. Wọ́n jó means they are dancing for respect, somebody that is not here. We call it third person in English. Third person pronoun. Wọ́n jó, or you can use it for a lot of people that are not here. Ibo làwọn ọ̀rẹ́ wa, where are your friends? Wọ́n jó, they are all dancing. They are not here, but they are all dancing. Wọ́n jó.
báyìí la ṣe máa lò. Ẹ máa wá gbìyànjú láti tún wá àwọn ọ̀rọ̀ orúkọ àwọn ọ̀rọ̀ ìṣe. Wàá wá àwọn ọ̀rọ̀ ìṣe tó pọ̀, ọ̀rọ̀ ìṣe ni verbs. Wàá wá àwọn ọ̀rọ̀ ìṣe bíi sùn, ṣeré, kàwé, jẹun. Wàá wá gbìyànjú láti wá lo àwọn ọ̀rọ̀ arọ́pò orúkọ yìí pẹ̀lú wọn. Tó bá ti ṣe bẹ́ẹ̀, o ti bẹ̀rẹ̀ sí sọ Yorùbá nìyẹn. Ṣé ó ti yé ẹ? Ó dàbọ̀.